ẹ kú àdúró tì mí. Ọlọ́run mo bá mi dúró ti gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé pátápátá. Mo dúpẹ́ lọ bàbá mi Banji Akíntóyè. Our hero father. Bàbá dáadáa, bàbá lálùbáríkà. Ẹ̀mí yóò gùn fún mi bàbá. Ẹ pẹ́ fún mi, ẹ jẹun àwọn ọmọ yín. Ẹ gbé wa délẹ̀ lérí láti Ọlọ́run ni. Ẹ̀yin lẹ bẹ̀rẹ̀ rẹ̀ ilé lẹ parí ẹ̀. Ẹni ẹlẹ́nu nígbà ṣe é ṣe. Mo dúpẹ́ lọ gbogbo àwọn ẹgbẹ́ YSDM pátápátá. Torí wọ́n ní wọ́n ń bínú pé mi kí àwọn míì tó bẹ̀ kí mọ́ kí yín tá lè mí tí mi ní kí yín. Ẹ dúró tì mí, ẹ náwó ẹ náírà lé mi lórí ìwà ní dúró ìní kí yín. Mo gbọ́dọ̀ ṣe fídíò tí special ni. Mo kí gbogbo ẹ̀yẹn gbé YSDM látòrí bàbá mi Ayélóge. Bàbá Ayélóge, bàbá ní mo pé bàbá lóru bàbá ó gbé. Bàbá mi òkè bí ọ̀run, Dr. òkè bí ọ̀run. Mo kí yín gan. Mo kí yín gan. Ojú ò ní tì yín láéláé. Inú mọ́tò mo sì wà náà, mo ti wà ní Germany confirm pẹ̀lú àwọn family mi. Mo wà pẹ̀lú àwọn family mi, a sì ń lọ lé ni. Bàbá àti bàbá dáadáa, bàbá wa hero, bàbá Akíntóyè, bàbá dáadáa. Ẹni nígbà ṣe mo fẹ́ kí gbogbo àwọn ọmọ Yorùbá ká parapọ̀ báyìí lọ́wọ́ kan. Ojú ọ̀gbọ̀dọ̀ tiwa. Ká mọ̀ bára wa jà gbogbo òfin ìjà tí máa ń bẹ. Bàbá ẹ̀yin lólórí wa ẹ parí gbogbo ìjà pátápátá. Ohun tá à ń dúró dè ti dé. Èmi ọmọ yín ti dé padà. Mo ti dé padà. Mo ti dé padà. No going back lọ́rọ̀ Yorùbá. Sílọ́kọ ẹrú Fúlàní mọ́. Bàbá mi ẹ̀mí yóò gùn. Mo sọ fún yín inú mọ́tò làrá báyìí. Ẹ tẹ́ mo dúpẹ́ mo ní kí gbogbo lé ni. Mo kí gbogbo ẹgbẹ́ YSDM ẹ má bínú bàbá mi o. Ẹ̀yin mọ̀mọ́ mi tẹ wà ń bẹ ojú òní tiyín o. Ẹ kú náwó ẹ kú náírà. Ẹ dákun. Dr. òkè bí ọ̀run. Mo kí dáadáa. Bàbá mi Ayélóge. Màá tún yín kí lọ́tọ̀ tí ń bá délé. Ẹ ṣé mo dúpẹ́ bàbá. Ẹ ṣé ẹ kú pàdé. Ẹ ṣé gan. Orúkọ mi ni Sunday ọmọ yín Igboho. Ayọ̀mídé ọmọ ọ̀rọ̀pọ̀ ọkọ̀ tó rọ̀ sí. Mo ti dé padà. Igboho ṣá. Mo dé ìyá mi. Yèyé dára. Mo ti dé sí Ọlọ́run dára. Mo dé sí Ọlọ́run. Mo ti dé sí Ọlọ́run báyìí. Kì í ṣe Sunday Kútọ́nù mọ́ o. Sunday Jama ní Tàlọ́ Sọ́nà Ó ga jù Igboho ṣá. Mo ti dé gbogbo ọmọ Yorùbá pátápátá káàkiri. Ó ṣá bí mo ṣá. Òṣà. Ìgbà tí bẹ̀rẹ̀ ní pẹ̀rẹ̀. Ẹ jọ̀ọ́ ẹ má bínú mo fẹ́ gbọ́ nǹkan tó lóye sọ. Olóyè. Mo máa ń gbọ́ kán pè yín Sunday Kútọ́nù ẹlẹ́kìí ṣe Sunday Kútọ́nù gbólẹ̀ wà báyìí. Mo ti dé Sunday Jama ní International Sunday. International Sunday. Igboho ṣá. Ìfúra mi ní ìdí bàbá mi dé. Irú mọ̀lẹ̀. Ọmọ pa ti ń bọ̀ lẹ́yìn. Mo kí yín o. Ọ̀tá wa ló fún wa ní security ìjọ yẹn. Kì í ṣe Akínyìn lẹ́yìn. o. Ọlọ́run ẹni tí bínú wọ́n kàn bínú kúrò ní ọjọ́ wọn láti. Láṣẹ Elédùmarè. Gbogbo ẹni tó bá láàrin délẹ̀ lérí àdébẹ̀ lẹ́yìn ẹni. Láṣẹ Èdùmàrè. Gbogbo ẹni Díẹ̀ tí pásítọ̀ wá fọlọ́sẹ̀lú yóò parẹ́ tọmọtọmọ ni. Láṣẹ Elédùmarè. Àwọn òbí tọmọ tí àníbáyá sí àníbẹ̀mí wa pé àwọn ọlọ́run àwọn tó lọ́wọ́ ọ̀rẹ́ tó ń rárá wọn kọ́ lọ parapọ̀ wọ́n jókòó jẹ́ ọlọ́wọ́ ọ̀rẹ́ wọn fúnra náà rárá wọn kọ́ lọ sí bẹ̀rẹ̀. Àsìkò lábẹ́ mẹ́tọ́lọ́run. Kí gbogbo ọmọ ìwọ̀n ìpàdé wà fún múra àìsẹ̀rù Fúlàní ẹgbàgbé bó tó fẹ́ ṣẹlẹ̀ ẹgbàgbé kò ní ẹ̀ ẹ kò ní ẹ̀. Igboho ṣá. Ẹ̀dẹ́ òní mẹ́rin dì tí nǹkan bá ṣẹlẹ̀ gbogbo tó ṣẹlẹ̀ sí mi láyé bẹ́ẹ̀ nu kádàrá mi ni kì í ṣèyàn kì í ṣẹ́kọ̀ọ́ mi kẹta o. Ìtúsílẹ̀ mi dẹ̀rẹ̀ ọwọ́ Ọlọ́run tó mú mi lẹ̀ náà ló ti wá. Ọwọ́ lọ́wọ́ ẹni kankan. Ìtúsílẹ̀ mi ò wá lọ́wọ́ anybody ọwọ́ lọ́wọ́ Ọlọ́run tó mú mi lẹ̀ fúnra ẹni. So ẹgbàgbé bó fẹ́ ṣẹlẹ̀ o. Mo dúpẹ́ lọ Ọlọ́run mo dẹ̀ dúpẹ́ lọ pé bàbá Akíntóyè ṣàdéhùn bàbá dáadáa. Bàbá dáadáa. Kí ni kò ń bẹ́ẹ̀ náà ǹgbọ́n náà ló ní ìdí kò ń bẹ́ẹ̀ náà délẹ̀ Yorùbá. Èmi náà nílẹ̀ lídìí bàbá mi délẹ̀ Yorùbá padà láti Ọlọ́run. Lágbára Ọlọ́run. Kọ́kàn fẹ́ kẹ́ sọ fún gbogbo àwọn mídíà wa àsìkò yìí kì í sàsìkò táwọn bú àwọn àgbàlagbà. Bẹ́ẹ̀ni. Gbogbo àwọn tí ń bú àgbàlagbà kọ́ lọ sára ọ̀rọ̀ mùsùlùmí báyìí. Gbogbo ẹni tó bá ti mídíà tó bá ti bú àgbàlagbà. Á yọ kóònù mídíà àti àkọ́dá dúró kọ́mọ sẹ̀kẹ́ ìbú tiẹ̀. Ó ti di rọ́bì àtọ́ ti. Ó ṣe wà nìyẹn. Ó ṣe wà ní Igboho ṣá. Fẹ́ ká fẹ́ kankan bú ọba tàbí bú jòyè kankan for now. Ẹ stop pẹ̀. Kì í ṣe for now fẹ́ kọ̀rẹ́ bá. A fẹ́ gba ẹ̀tọ́ àwọn bàbá wa fún wọn padà lọ́wọ́ àwọn tí àwọn àjẹ̀lú èèyàn tó ń padà lọ́lọ́sẹ̀ ẹ lọ sùn. Kò sí bẹ́ẹ̀. Orílẹ̀-èdè Yorùbá ti wá ní kọ̀dẹ̀ níbàjẹ́
Èmi ń bẹnu ọmọ tó ní green card Yorùbá mọ́kànlá gbangba. Bẹ́ẹ̀ni. Èmi nìkan ni mo ní green card Yorùbá lójú, mo ní mo fẹ́ sá lọ, mo fẹ́ sá lọ. Identity Yorùbá nìyẹn. I'm not an English man. I'm a physical Yoruba man. I'm a confirmed Yoruba man. I'm not. Tọ́lọ̀ máa fẹ́ kí n mọ̀ sòyìnbó. Dọ́lọ̀ create mi sí America tàbí England. But no. Ọjọ́ àdúgbò Yoruba man. You want me to be a Yoruba great? So I'm a great Yoruba man. I'm a confirmed Yoruba man. God bless you, sir. God bless you, man. Thank you so much. Olóyè Sunday Igboho. Àmọ́ aṣọ lákòókò rẹ̀ kò wá rí ẹ ṣe.